mojúbà kọ́dá mojúbà ṣẹ̀dá ìbẹ̀yìn ajúnilọ ìbẹ̀yìn àgbàlagbà. Eléyìí tí mo mú wá fún wa lónìí ni báwo la ṣe ń lo olóńgbò. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí lónìí, àánú Ọlọ́run bá kò ní fi wá sílẹ̀ tayọ tọmọ tẹbí tará. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́, etí yín ò ní di. Èmi ọmọ yín náà ni Dr. Aviz Abolade ọmọ Aramide fàpèrè tẹ̀dí. Eléyìí tí mo mú wá fún wa lónìí ó ní ìwúlò olóńgbò. Gbogbo ara mọ̀ tán ń pè ní olóńgbò, òun náà ni ẹ̀ ń wò yìí. Báwo làwa ṣe ń lo olóńgbò láti fi tún orí ẹni tí ò sunwọ̀n ṣe? Ibi tí mo ń lọ nìyẹn. Eléyìí tí mo mú wá fún wa lónìí ni báwo la ṣe ń lo olóńgbò fún ẹ̀yọ́nú aṣínà àṣírí bíbò. Àwọn nǹkan kan wà tá a lè ṣe tó jẹ́ pé kò ní ọ̀hún nínú tí àṣírí wọ́n sì máa bò. Kọ̀ǹtráktọ̀ ni wá ni àbá ń ta ọjà, ẹ jẹ́ ká gbìyànjú iṣẹ́ ìwò kẹ́tì ẹ̀ confirm ẹ̀. Eléyìí ni iṣẹ́ ìmùlẹ̀ ẹ̀yọ́nú àwọn àgbàlagbà. Ìmùlẹ̀ ẹ̀yọ́nú àwọn àgbàlagbà. Kò séwé tá a mọ̀, kò séwé téèyàn bá ń já àbẹ́yàn wa gbò. Ẹlòmíì àwọn àgbàlagbà ń dà láàmú, yóò wá wé ọṣẹ alóògùn ṣiṣẹ́. Ó bá gbìyànjú iṣẹ́ ìmùlẹ̀ yìí, bóyá jẹ́ báyìí lára mu. Àìṣiṣẹ́ yìí ká mọ́ rí pa ẹ̀. Báwo la ṣe máa ṣe? Ẹ bá mi lọ wá ewé oríjìn àti ewé ìyálóde funfun pẹ̀lú afárá oyin. Ewé oríjìn, ewé ìyálóde funfun, afárá oyin àti ẹyẹ lékèélékèé méjì. Ẹ bá mi lọ wá olóńgbò. Àyè báyìí, àyè ó lè jẹ́ dúdú, ó lè jẹ́ funfun, èyíkéyìí tí ò bá wù kó jẹ́, kó ṣáà jẹ́ olóńgbò àyè. A wá la olóńgbò yìí, a là ní àyà, a kó ìfun inú ẹ̀, a kó kúrò. Ẹ bá mi kó ewé oríjìn, ẹ kó sínú rẹ̀. Ewé ìyálóde funfun, ẹ kó sínú ẹ̀. Ewé èsìsílẹ̀, ẹ bá mi kó sínú ẹ̀. Ẹ bọ́ dídí atare kan sí i. A la olóńgbò yẹn ní àyà, a ti là láyà báyìí. A kó ewé ìyálóde funfun, a kó sí láyà. Ewé oríjìn, a kó sí láyà. A wá gbé lékèélékèé méjì, a gbélé ní àyà. Ẹ jẹ́ kí a jó. Tí a ti jó, ó ní afárá oyin nínú o. Ó ní afárá oyin nínú. Olóńgbò tá a la olóńgbò yìí ní àyà ni. A la olóńgbò ní àyà. A kó ewé oríjìn, a kó lé láyà. Ewé ìyálóde, a kó lé láyà. Ẹ bá fòdìdí atare kan sí i. Ẹ wá gbé olóńgbò yìí sínú apẹ ìjó òògùn. Ẹ bá mi kó lékèélékèé méjì, ẹ kó lé lórí pẹ̀lú afárá oyin. Ẹ bá fòdìdí atare kan sí, ẹ jẹ́ kí a jó. Ṣáà ti jó, ó ti di ẹbu. Ẹ má jẹ́ kó di eérú o, tó bá di eérú ó ti bàjẹ́ nìyẹn. Tá bá ti wá jó tó ti di ẹbu, bàbá, ẹ jẹ́ kí a lọ̀ kó kúnná dáadáa. Tó ti di ẹbu, a wá rọ ẹbu yẹn, ẹ̀tù yẹn, a rọ sínú àdó. A rọ sínú àdó ni, ẹ bá mi wá àdó tó tóbi dáadáa. A sokùn mọ́ ọrùn àdó yìí. A sokùn mọ́ ọrùn àdó tó bá tóbi dáadáa. A wá gbé kọ́. Báwo la ṣe máa lò ó? A dà díẹ̀ sínú ọtí. A wá fi oyin sínú ọtí yẹn pẹ̀lú ẹ̀. Ẹbu tá a jó yìí, a dà sínú ọtí ni. A wá bu oyin ìgàn, oyin ògidì. A dà díẹ̀ sínú ẹ̀. Ẹ jẹ́ kí a jí pọ̀. Tó bá ti di àárọ̀ kùtùkùtù, a ṣe àdúrà sí i. Ní tá bá fẹ́, owó la fẹ́ ni, ọlá la fẹ́ ni, a tọrọ lọ́dọ̀ Elédùmarè. Iṣẹ́ ìdájú o, pàápàá jùlọ àwọn tá bá jẹ́ kọ̀ǹtráktọ̀.
ọ̀nà á ṣí, ọ̀nà á là fún wa, a máa gba iṣẹ́ alálùbáríkà yàtọ̀ sí pé wọ́n ní kí iṣẹ́ mo ṣiṣẹ́, iṣẹ́ la rí àrèrè jẹ o, rárá o. Eléyìí yóò mú owó wá, àwọn ayé ò yọ́nú síyàn, àwọn àgbàlagbà ní, iṣẹ́ àwọn àgbàlagbà ní. Òun ni eléyìí, iṣẹ́ àwọn àgbàlagbà tó dájú ni, àmì Elédùmarè dájú jùlọ. Ẹ jẹ́ ká máa ṣàdúrà sí ká máa mú pẹ̀lú ògo Ọlọ́run, a rí àánú gbà bó kò ṣe ń jẹ́ ti Elédùmarè.